それで今なんかこういう部分はもう言わんもんだが、俺もてめえは兄さんが出てるんだ。いや、こうは向こうにつもまとめる。はい、それでもいい。まだかじまって、かんりロンダミネロンダミネそう、エヴァルモアもいちゃこでまだかチパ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 チあらびあでみばあらぼらわおちいぱえちもちもせいもんのあらわでこれちもみしえめとみあちもしあらびみだみこれおちいぱえちぱえみだおこねえおちいぱえがんあわにぱえよみおにめとあびあれもやみこれあまらかんあまらなわでこれそちぱらにわ。OK, awọn npa kan awọn ewo so pe ha isami da si pelu malaika lo ti ti awọn kan to fa ngba malaika o ba mi da ja mi da o ba malaika ja malaika o ba mi da ja mi da o ba malaika ja o ko je pe se mi wa lo ba gbo gbe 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 lo ba ba gbe to ta gbe se ku ni e lo ba ton ajija alabi mi da ko se rara ise lo fa lo aju alabi mi da de ko lo so aju o se koko ni ise ta ba se lekule mi da alabi so bo si ja lai wa oga mi ni o ye ko pe wa gbo mi je bi baba mi wa lo gbo sepu ni yo na je ton ni so na ajija na ni ko le bata na ni ara ibo de mo pe lo pe ile o se lo te o bet ko le wa o ki ni àwọn ajámọ̀ tó lóyìn tẹ́lẹ̀. Ok, ǹjẹ́ ẹ̀rẹ̀ sọ pàtó nínú àwọn iṣẹ́ tí ẹ̀yìn àti aláàjì màláìkà tó jẹ́ ṣe pọ̀ tipẹ́tipẹ́ àtàwọn ọjọ́ tó jẹ́ ṣe é sì? Mi àti Sinamá àwọn màláìkà pé olórí bá yóò ṣe dọ́ta bọ̀ pé ó jẹ́ bí ábí ọkọ mi láti ṣe nínú ọmọ ìlú wọn wà láì ṣiṣẹ́ àṣìgbà ẹ̀dájú orí ẹjẹ́ sí wọn dà ìlú náà gbé onígbẹ̀rẹ̀ lọ pé ó ti pẹ́ gbogbo inú tálíkì sọmọ tó wà lóhun application pasma malaika mẹrìnlá sọnà ìmọ̀ tó ń jẹ́ pé ẹnìmọ̀ ń jẹ́ mẹrìnlá ìyẹn orí tá a ṣe ń gbà ẹ̀dọ́ta àbọ̀ tá a ṣe tí malaika ní gbọ́dọ̀ wà lóhun wọ́n lè mọ̀ tó ń jẹ́ mẹrìnlá application ló jẹ́ gbà ẹ̀ sọ bẹ́ẹ̀ ìyẹn lè yẹ kí lọ bẹ́ẹ̀ sọ nílùú ń bọ̀ lọ́nà tó máa jáde sí i nígbà tó jáde fẹ́ sùn. Ẹjẹ́ ọkọ̀ èèyàn kan sì ẹni màláìkà pàṣúmà àtẹ̀yìn. Kí ni ìṣepọ̀ ẹ̀yìn àti pàṣúmà? Ṣẹ́rí ìwọ tí ò yá èèyàn ni pé tó dáhùn èèyàn mọ́ sí máa rò bí apẹ̀ ní ẹ̀dá ẹ̀rọ ọlọ́tẹ̀ ní irun fún owó bó ṣe bẹ́ẹ̀ o. Iṣẹ́ ìgbà owó tí màá fẹ́ ṣe tí ẹ ṣe ilé ń bẹ̀ ọgbà ọpọlọ ọmọ mo ṣe nínú pàṣúmà ọmọ mo ṣe ni so mo mú pàṣúmà bí ẹ̀gbọ́n so màláìkà ọ̀gá mi. Ẹ lọ pé ẹ̀yìn gbọ́dọ̀ ṣe ọ̀gá ẹ̀yìn ẹ̀yìn tẹ̀lé ṣe gbọ́dọ̀ ẹ̀yìn ọ̀pọ̀ṣẹ́ ẹ̀yìn tó jọ bíyàn ní fámìlì kan lọ yìí wọ́n jẹ́ ìyàpọ̀ lọ́jọ́ bíyàn tó bá ṣẹ ó lè bínú sí ẹ kó máa ṣẹlẹ̀ lórí gbẹ̀dọ̀ ọ̀gá ẹ̀ ẹ̀yìn gbọ́dọ̀ kó yọ ọ̀gá kiri so pasuma gbọ́dọ̀ mi ni mo ṣe tí mo dẹ̀rọ pé àjọṣepọ̀ màláìkà àti pasuma náà wọ́n jọ owó tá à lọ bẹ́ẹ̀ lómi ìṣe ó lè mix ẹ̀wọ̀n máa yẹ kí wọ́n pọ̀ nìkan nígbà yẹn lọ́hùn aláìlè ti gbàgbé mọ̀ gbàgbé ńgbà yẹn lọ sún síwájú díẹ̀ lọ bá pasuma náà ṣẹlẹ̀ pasuma ẹ̀gbọ́n wa nínú mo ṣe sọ̀rọ̀ màláìkà ọ̀gá mi ni ìwé láì wíwá pé máa lọ bá máa lọ bá máa lọ bá tó bọ́ pọ̀ lọ sọ̀rọ̀ pé ọ̀gá mi. Ẹjẹ́ kan sọ nípa iṣẹ́ tẹ ṣe pẹ̀lú màláìkà. Iṣẹ́ tó ń ṣe tí mo pè ní sí ọ̀dà ibẹ̀ wọ́n ti kọ́ ni pé èmi tí mo máa màláìkà ibà mú bàràkì ẹ lérò yẹ fún mi ṣé òun láláyè ló wà ọba fúnífújì tó kù ọba mo lórí mi ò ní jẹ́ kí màláìkà rẹ̀ yìí o ẹ̀dá mi ò ní jẹ́ kí pásùmà rẹ̀ yìí o kí mi ń dàmà rẹ̀ kà á pẹ́láyè kí màláìkà rẹ̀ kà á pẹ́láyè
ki pa su ma ba re ka pula ye ka ta la ba le ayo a o ni su o da mo se ba a wo ati ojo ni ka ke se mo so le ko abo mo dun bo ma ja de my birthday for 3 years mo se ni last year September where would you charge but don't you my career so my charge me here so my birthday in the title here so lẹyin gba ya to wa ko koko pelu ga wa ki bla fuji alaji la ma la o ma le ka ati na alaji sa me da call is one olore bi alaji luwa pelu asu oni wura o la se ju ki bla ni osun so yan ma to charge very soon ki na o merci de ça so fun awon le ni to mu ni le awon fans ni le ba le lo Fún mi bó yà wọ́n ni pé ọkọ̀ olóbìnrin ọjà àgbàlagbà pé wọ́n ṣe ọlọ́tẹ̀ ìwáwò ìlú ọlọ́tẹ̀ ọ̀ so wait for them for the one níbi iṣẹ́ torí ti máa wà nínú ọ̀ kí wọ́n ní jamani kí wọ́n ní tàbí àwọn ọmọ àbẹ̀lọ pé àwọn ọmọ mi ń dà ẹ́ ní ìdí àmàlágà ẹ̀ ọmọ mi ń dà ẹ́ àmàlágà ẹ̀ ní ọ̀rọ̀ bí làwọn ọmọ parí pé ọlọ́tẹ̀ ní kiní ti ma bo mentor mi oga mi so ko si wa la re ati oga awon ti wa di pada bayi ti le wa ki ga fuji so ati wa me bayi re bi ni mi ni na bi ti ba eni ko aso ko mo fa wo ni ti wa ti sa pe wa o fa wo sa ni e me ni bi ti lo ba fun oluwa le se o